ọmọ ènìyàn ó ti parí iṣẹ́ tó yẹ kó ṣe nílé ayé ó ní ọmọ kan tó yẹ kó bí ní ilé ayé tó sì gbogbo ọmọ aráyé láǹfààní ó ti bí ní báyìí o wàá wá padà wàá lọ bí ọmọ náà. Oníbodè mo ti di òkú ẹ ṣílẹ̀kùn fún mi kí n wọlé sí àjùlé ọ̀run òkú kì í bímọ mi ò lè bímọ mọ́ Oníbodè. ọmọ ènìyàn tí wọ́n bá gba ìkìlọ̀ padà padà padà. ọmọ adarí ọ̀run. ọjọ́ wálé. ó bàbá mo wá ní nǹkan tí mo ní òun wá ní. bẹ̀lẹ̀ bẹ̀lẹ̀. bàbá mi ò rí o. ọ̀dà wá tara ṣe ṣàṣà wá bá mi lọ sọ́dọ̀ Fágbèmí kò ní mo ní kíní ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ara ìyá rẹ tí ọ̀yá tí mo bá a sọ láàárọ̀. ṣé ó lè dá lọ báyìí lọ tí ó sùn. yín lọ bàbá mo dé tán. eléjọ ọṣọ ẹ lọ pẹ̀lẹ́. èmi náà mọ̀ pé ọmọ bó ṣe ń ṣe náà mú iránṣẹ́ lọ pẹ̀lẹ́. dákun bá lè mi ojú kan ẹ̀pọ̀ ojú kan èrè bàbá àtọ́jú àlẹ́wà léwu. ṣe sùúrù ọmọ ẹ ti lọ. ìyá rẹ wọlé ìyá rẹ wọlé ìyá rẹ wọlé ìyá rẹ wọlé. ọmọ mi yìí lọ́dún tì mí ọlọ́dún tì mí. ìyá rẹ wọlé wojú mi ṣàánú mi mo ti rọ́mọ rẹ ṣe. Adéwálé Adéwálé o adáyà rẹ ti lọ. sórí mo ń fẹ́ kó béèrè ìbéèrè kankan lọ́mọ ò dẹ̀ béèrè. ó jẹ́ o. tó fẹ́ ogun ní pé káti ẹ̀ nífẹ̀ẹ́ ọkọ mi. ó jẹ́ o ọ̀jọ̀gbọ́n Akínwùmí Ìṣọ̀lá ta ni ìfẹ́ ọkàn rẹ. ìwọ Adéṣẹwà ni. sí lóòótọ́.
ó mọ̀ pé gbogbo igi ní bẹ nígbó ká tó fìmọ̀ gbẹ́gbẹ̀dù ọ̀pẹ ẹyẹ nísìnyí bẹ lóko ká tó dé Ọ̀kínládé yóò mọ kéwì nu. adéláwọ̀ ó mọ̀ pé Ọ̀kín ni ọba ẹyẹ ni ìwọ lọba nínú àwọn obìnrin ilẹ̀ wa yìí Adéṣẹwà mi ìfẹ́ rẹ̀ ń bẹ lọ́kàn mi. sí lóòótọ́. ẹyẹ mẹ́wàá. sákì o èyí ìrìn mi pọ̀ o. Adéṣẹwà ṣé ó rí ìfẹ́ wa àwọn ayé òkùnkùn nípa náà fẹ́ wa. àṣẹ. ó rí ṣùgbọ́n kíní kan máa ń wá bà mí tí n bá ti rántí ọ̀rọ̀ rẹ wọ́n bèrè pé kí ni. tí n bá wá ti rántí wípé ọmọ ọba ní àyà mi alàgàrà pé kí ni ká ti gbọ́ pé ọmọ ọba ìwà ń wá ìran aṣẹ́gi ìwà ń wá wálé ẹ̀rù á sì bà mí. Akíntúndé níbi mo ti sọ fún ọ yẹ mo fi ààrẹ wé kíní fọkàn rẹ balẹ̀ ibi mi Adéṣẹwà ni fọkàn rẹ balẹ̀. pé kí n fọkàn mi balẹ̀. ó dáná jẹ́ ń béèrè ìbéèrè tèmi ní ọmọbìnrin tí mo rí pẹ̀lú rẹ̀ ń jọyìn ọmọbìnrin tó lu ní dúdú bóyá ló ti jẹ́ sí ọ. àwọn ọmọ Gàmbàrí tó àwọn arìnrìn àrìwá sílẹ̀ wa yìí ni táwọn aṣọ pé wọ́n rí mi pẹ̀lú mi ṣé ìwé náà wà bá wọn gbọ́ ọlọ́run ò ní jẹ́ bárọ̀ mu yẹn rìn. bẹ́ẹ̀ tẹ̀yìn ọkùnrin rí o bẹ́ẹ̀ tẹ̀yìn ọ̀hún gbàtẹ̀ ẹ̀mí sì tẹ̀ ń wá nǹkan ẹ̀ farabalẹ̀ bọ́wọ́ yín bá sì ti tẹ̀ nǹkan náà sí ẹnu ò sì ní ká yín mọ́. pírípírí tí rẹ̀ bá ṣẹlẹ̀ á jẹ́ pé mo dalẹ̀ nu èyí gbọ́dọ̀ ta ní òrí rẹ̀ tí ó ti máa wá aṣọ de obìnrin míì káàkiri á jẹ́ pé ṣìgbọ́kùnrin nù ṣé tó wọ́n ní ìwọ náà wá bá mi ìwọ náà ló dá gbọ́n láì. Elédùà òkú ni kì í ṣèmi o Elédùà ni. ìyá wa o. dídé mo dà wọ́n lẹ́lẹ́ dìde ọmọ nǹkan ọba ti kúnlẹ̀ kábíyèsí lọ́kúnlẹ́kọ̀ọ́ mi ó sì òkú tọ́jú mi ọmọ ọba gbogbo ló ń kọ́ ó sì òkú tọ́jú mọ́ rọ́wọ́ rẹ o. Elédùà ni. dàgbà wà á jẹ wọn mọ ilé mi máa sàn wà á fi ní sọyún báyìí máa fi yín báyìí máa fi gbọ́mọ rẹ tán ẹ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́wọ́ àbíbejì kọ́ ọmọ mi. ìyá wa èyí ti pọ̀ ju ètò alábìbẹ̀ta lẹ́ẹ̀mejì torí ayé ìbímọ lọ́pọ̀ mọ́ lọ́mọ ọba ìyá Akíntúndé ẹ̀kú gbàdúrà ọ̀la sí rere tọ́lá ṣe ti tọ́mọ ọba yọjú sí mi nílé tí ẹ ti gbọ́ mo ti rò fọ́ díẹ̀. ó dà ìyá wa. Adéṣẹwà ó rí pé ìyá mi fẹ́ràn rẹ gẹ́ ṣúrí ìyá wa ó máa ń fẹ́ kó ṣáà máa gbọ́rọ̀ rẹ ṣáá tó máa wí Adéṣẹwà ńkọ́ tó máa wí Adéṣẹwà ń lọ wá. mẹ́ta àwọn ìyá wa ó kú. ìyá mi fẹ́ràn rẹ Adéṣẹwà ọkàn mi ṣe ìbalẹ̀ ńgbà tó ti fi mí lọ́kàn balẹ̀ báyìí ni ṣùgbọ́n ó wàá ṣèlérí kan fún mi o. kí ni lè rí ọ̀hún. ìdí nínú ni pé ṣé kọ́kàn mi ó balẹ̀ dáadáa kí n lọ sùn. ní bẹ́ẹ̀ ni ògùn náà kan gbòǹgbò tí ń bẹ lọ́wọ́ kábíyèsí gbogbo nǹkan tí ń bá ti bá wa bá mi wí ní ògbò sí i lẹ́nu. ṣé kí bá bí kábíyèsí bá tiẹ̀ wá kọ̀ òun bẹ́ẹ̀ fún mi. fọkàn rẹ balẹ̀. tó o bá ní gbégún lójú yẹn bá àwọn ọba bẹ́ẹ̀ sí ẹ. nǹkan bẹ́ẹ̀ sọ lójú ìyá mi nù yẹ sàṣírí kan fún mi mo fẹ́ràn rẹ̀ jù ìyá mi lọ. mo jẹ ìyàwó gbọ́ o. àbíkú sọ lójú wọn. jẹ́ mọ́ tètè lọ ìyá mi ti mọ béèrè mi. ìyá tètè máa lọ Adéṣẹwà mi òjò má fojú mi sọ̀rọ̀ lọ́la o má gbàgbé àdéhùn wa o. èmi ló ṣe yìí mú tán èmi ló ṣe yìí fún tán èmi. Akíntúndé ìyá mi. ọmọ ọba tí ó sì sọ̀nà mi. ìyá mi yóò máa di gbogbo ìgbà. ọba sì ìwọ ọmọ yẹn bá fi sílẹ̀ lọ́rùn rẹ tó. o tó máa tẹ̀lé ní ìyá mi. ọba tí sì sọ̀nà. ìmọ̀. ṣé ìwọ náà rí gbígbé ayé rẹ̀ ó yàtọ̀. bẹ́ẹ̀ni. ṣé ọba àfọwọ́ba yé sàfù ọmọ yẹn lókuru. ìyá mi ẹ má tẹ̀ dárúkọ yín o. ìyá mi kẹsì máa wo ọmọ Adéṣẹwà ìbéèrè kan tó jọmọ lọ́wọ́ mi tí ni mo ní mi ti ẹ̀rí rí láyé mi. ẹbọ ló sì tán. ó bá tán o olówó ni bàbá tán o olówó mo bá tán o. ẹbọ ló sì tán. olówó mo bá tán o. máa ṣe tiẹ̀. ìyá mi èso lè yá ẹ ẹ lè máa lora nígbó tuẹ̀ inú ilé mi lọ́wọ́ àgbò. ìyá mi wá sọ ẹni pé àbí ìbejì àbí bẹ́ta. ẹ má gbà àtò bíbejì àtò ẹ máa bíbejì lẹ́ẹ̀mejì ayé ìbímọ lọ́pọ̀ mọ́ ẹ bá ti bíbejì lẹ́ẹ̀mejì kó bíbejì kó bíbẹ̀ta lẹ́ẹ̀mejì ó ti tó. Akíntúndé bọ́ọ̀ bá ṣe rí gẹ́lẹ́ òun ni ó ṣàlàyé mi o nítorí àwọn àgbà bọ̀ wọ́n ní etí ọba ń lé etí ọba lóko èèyàn ní jẹ́bẹ̀ Akíntúndé mọ̀ purọ́ fún mi o kí ló wà láàrin ìwọ àti ọmọọba Adéṣẹwà. ọmọọba Adéṣẹwà kí ló wá fẹ́ wà láàrin mi àti ọmọọba Adéṣẹwà pínrín kankan láàrin wa. Akíntúndé o tún purọ́ fún mi tètè ya jẹ́ wọ́n sìn yìí o ọ̀rẹ́ mi ìdìde kò purọ́ mọ́ òun fojú òun méjèèjì báyìí òun fi rẹ́yìn méjèèjì ni.
lè jìde jọ ń ya èmi àti ẹ̀ wọ́n ń tàn ẹ́ jẹ ní o ní kò sí nǹkan láàrin mi àti Adéṣẹ́wọ̀ ọmọ ọba. ọ̀rẹ́ ti wáyé ni èmi náà mọ̀ ń bá ọ ṣeré mi mo bí mo bẹ̀rù mo ti rí nǹkan tí mo fẹ́ ṣàlàyé fún ọ wọ́n fi ṣe bínú ọmọ ọba ilé ọlá ilé owó ni lóòótọ́ ni òun òun ló kó fèmí náà ní mo fi ra nǹkan èmi náà mọ ayọ̀ láàrin ìlú wo bí jẹ́wọ́ fún un tó ń fẹ́. tó bá lékè bó ṣe nu n ó jẹ́wọ́ fún ọ n ó jẹ́wọ́ lórí kò sì máa wo èmi kọ́ ni mo lọ bá ọmọ ọba fúnra ara rẹ̀ ló wá bá mi ó ní mo òun lọ́mọkùnrin àmọ́ bó ṣe wá. oúnjẹkújẹ ni ó ń ṣekúṣe olórí ibú olójú kòkòrò ọjọ́ tí mo ti mọ̀ ló máa ranjú bàtí wọ́n ti lóbìnrin olóbìnrin ló máa ranjú ìwọ ń fẹ́ Adéṣẹ́wà èmi náà ti mọ̀ tí nítorí ìyá mi ò lówó lọ́wọ́ àbí nítorí ìyá mi ò sọ lọ́rọ̀ wo ń fojú rẹ rí 13 ìwà Adéṣẹ́wà ẹ lè fẹ́ra yín lójú mi o ẹ lọ fẹ́ra yín lájú ilé ọ̀run ó lè ń fojú wọn máa bọ́ ó ń ranù ó ń ṣekúṣe ó lè. kí ni ta ni wàá lílẹ̀ ọ̀làǹlẹ̀ tí ó máa lọ sílé olóṣì èmi ò máa bá ṣe múlẹ̀ tèmi o wọ́n fàdéṣẹ́ ẹni bá ní òun ní Fadéṣẹ́wà wọ́n fẹ́ lẹ́yìn rẹ̀. a fẹ́ràn sí kábíyèsí ìlú yín kó rúbọ àyálù kó má bàa rógun. bẹ́ẹ̀ ni o arógun má sá o ìbá sàn kó gbọ́ ó sàn ju kó kábàámọ̀ lọ. ó dìgbà. ogun àyálù ó léwu ó léwu o. tó bá dé lọ bá gbé lọ wọ́n bá gbé lọ ìyá ọlọ́pàá mo ní ọba gbé mo bẹ̀ bá gbé lọ wọ́n bá gbé gbọ́dọ̀ yóò tó lè wá dúró yẹ kábíyèsí ló ṣe gan. wọ́n ṣe mẹ́wàá ó ti ṣe fún ọ. mo ní wọ́n ṣe mẹ́wàá. sọ̀rọ̀ bó ṣe ń dàbí láàmú sọ̀rí ọkọ̀ àbùkù ọkọ̀ dín ní iyọ̀ ìlú wọn ní tọ́ba wá sẹ́ ọba lọ́ba lọ́wọ́ gbogbo tọ́ba nílẹ̀ tọ́ba lọ́wọ́ kó gbàǹgbàdé ọ̀rọ̀ rẹ̀ ní. ìwé ẹ̀rọ ìwà ni mi kábíyèsí èmi ló ń bẹ ní. gbàǹgbé àìgbàkátà rẹ̀ akitì àìgbàlóba bọ́mọ lọ́wọ́ mọ́. kábíyèsí ojú ẹ ìwọ ń pàṣẹ láàfin tiẹ èmi ló bá dẹ̀ mọ́ pàṣẹ níyẹ̀wù tèmi ó gbòdì akátá àtàkìtì rẹ máa wá wọn lọ. padà irọ́ ni fún ọ̀gbọ́dọ̀ bá pàṣẹ kọ́ ọ tún bá pàṣẹ irọ́ ọ̀gá adé bẹ́ẹ̀ àlámàgọ̀ pé àlá ni mò ń lá ìlú àlá lágbàdàn wà lélẹ́yìí elédùn àṣánú mi olóde. kábíyèsí èmi ló dé ẹ̀sùn ni. olórí mo sùn. kí ló wá ń dárò láàjì. mo sáà rí i pé mo jí lójú àlá ọ̀hún mo wẹ̀wù mo wá gbádá mo kó lẹ̀kẹ̀ ọrùn ọ̀pá ń bẹ lọ́wọ́ ìrùkẹ́ ń bẹ lọ́wọ́ ìjẹ́ kí n gbádé kí n dé sórí n bá rẹ́ nìkan ló bá kí adé ọ̀hún mọ́lẹ̀ dáńtọ̀. ojú tí wọ́n gbé sókè ló bá dèrú ọdẹ ìjẹ́ bá ń gbádé àìgbà kátà lọ́wọ́ akitì ẹnìkan gbọ́dọ̀ gbádé bàbá wọn lọ́wọ́ ọmọ onírọ́ ni kò bá délẹ̀ o. ẹ wà lóde ọgbà. wọn rí gbà olórí. ìyẹn ò léwu púpọ̀ kábíyèsí àmọ́ sáyẹ yẹ ká ti ẹ̀pà yẹn ti ṣé ẹ rí ọ̀rọ̀ olúwadẹ tí ẹ fi ń láyà yìí ń dá ẹgbẹ́ sọ́kàn ló fa gbogbo eléyìí torí pé ẹ̀rọ ọ̀rọ̀ ẹ̀ ń lu ọ̀rọ̀ olóde gbogbo ìgbà ni. elédùà ṣàánú mi o ọ̀ní àsùn. láyọ̀ lásùn láàjì. níbi àbájọ ràbà káàbà wúlò kóra yèsì mọ tó máa wúlò ebi ìgbà kan lèmi náà ràbí tiẹ̀ kémi náà máa kìjú bọlé ká èsì sáà náà fi sún mi sókè níbi ń bá láì mọ ní lọ́wọ́ jù ọ lọ kí n ti gbàgbé bá a ti jọ wà mo gbọ́dọ̀ ṣe kú ọ.
ẹ̀lẹ́yẹ sí ìyá ní o láti fi sí. èmi àmọ̀ pé ni mò ń béèrè Akíntúndé. sẹ́bẹ̀ tí wọ́n mẹ́ gbọ́dọ̀ rà bẹ́ẹ̀ mọ́ sẹ́bẹ̀ kọ́ ọwọ́ kan tí ẹ síwájú wọn mẹ́ fẹ́ o. ìyá wa èmi mọ̀ ni. gba ayẹtọ̀ inú ilé ọgbà ọgbà yẹn ń dápẹ́ tẹ̀sẹ̀ rẹ̀ inú ilé ìmọ̀ ọgbà àbọ̀ dáhùn pọ́sọ́kẹ́ lágbà ọmọ mi lè fi ọ́. yèmínú jẹ́ sọ̀rọ̀ sí wọn náà wò mí bá ó rí bá ṣé ìyá rẹ̀ ríru iye èrò nínú ilé níjọ́ ọ̀sẹ̀ débì fi wọ́lẹ̀ bíi tèmi ọmọ mi lè fẹ́ ọ ọmọ ilé ìkúrò àbí kí náà ti ń pè ọ́ ó wọ́kọ̀ tiẹ̀ síwájú. ọ̀rẹ́ mi dápẹ́ bá ń bẹ̀ yàwó ẹjọ́ náà yà wá nígbẹ̀ni ohun tó sẹ́yìn sí tẹ́lẹ̀ adúgbò ń bẹ̀ yàwó ìkúlẹ̀ bá ń bẹ̀ wọ́n. ẹ mọ̀ kúlẹ̀kọ̀ mi ẹ mọ̀ kúlẹ̀kọ̀ mi torí ọmọ mi lọ sọ pé òun àpapọ̀ làbá mi ń lé kí a máa bẹ̀ lù. wo tí ẹ dúró náà èmi ni mo ń ṣe ọgàn náà nígbà wọn ni àwọn lọ ṣé tínú rẹ bá tiẹ̀ bú sọ sọ pé tí rẹ dì. ọmọ lọ èmi ló ń tèmi o. èmi ò rebi kankan bí Akíntúndé yìí ń lọ ẹni. tó wàá sùn hàn yín. ṣé èlé lọ ọmọ bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ gbọ́ mi. jákújá lọ jàre jáde òkè inú rẹ bú ọ̀rọ̀ sá. ṣé mo sọ̀rọ̀ ni lè rí wọ̀ bá wí ṣé bọ́ bẹ́ẹ̀ fọ̀lá bàtà ọyọ̀ ọbẹ̀ tí bómi lọ́mú kúlé òkùnkùn mọ̀ onídìí owó ọ̀làbàmílẹ̀ púpọ̀ ṣé bọ́ ọmọ bọ́ọ̀rọ̀ mo ṣe jẹ́ èyí ẹ̀kọ́ ọmọ wí bẹ́ẹ̀ ṣùgbọ́n jọ́ mi rí kọ́ bí kí n bá dán lóhùn má jẹ́ kí inú bí ẹ o torí wọn bá wọ ọ̀fojú ara náà pé bẹ́ẹ̀ ṣé ìburú bá mi mọ àfibí sólóore owó wánu lẹ́nìí sí kí mọ̀ èmi aláfọ́ọ̀mù elékuru máa fọ́ọ̀mù ọ̀ràn kíran ń bí ẹsẹ̀ gbé rẹ kò mí láyé nígbà tó dápẹ́tẹ́ ẹsẹ̀ rẹ fẹ́ gbóná máa dalẹ̀ ọdún. ẹ̀yẹ́ lóye ẹ wò ó igi tá a gbé lépa tẹ̀yìn tù bẹ́ẹ̀ni ààrẹ òpé kìlú má tù onílùú ò ní gbà o tọ́ba sí ẹ̀yìn ọdẹ gbogbo yín lẹ mọ ipò tèmi àti Olúọdẹ ń bẹ láàrin ìlú Olúọdẹ ń bá mi ń lérí èmi ọba Adégoro yè mọ̀ ń lérí bí kú ló lóko bí tàkúté ni àjọ máa mọ níwọ̀n ìgbà tí mo yìí ń bẹ lórí ilẹ̀ ìpẹ́ àṣẹ mi rèé o n ò gbọdọ̀ rí àjọṣepọ̀ yín àti Olúọdẹ mọ́ bẹ́ẹ̀ ni bó ti jẹ́nu. kábíyèsí ní ti ẹgẹrẹgẹrẹ yìí kò tó ń tà ń wà bàbẹ́ ní gbogbo ọ̀rẹ́ àbá mọ ipò tí Olúọdẹ wà ọlọ́run kò ṣàìsàn ní ìyá fi gbogbo ilé ọ̀sọ́jú Ọlọ́run. ọba gbogbo ń tọ́jú ẹ fún yín ní kẹ́ẹ̀dí àgbọ̀ ọdẹ lèmi ìwọ́nùwọ̀ ọdẹ tí papò ọdẹ dà ntọ́jú bá ṣe fún yín ní kẹ́ẹ̀dí àgbọ̀ mọ̀. kábíyèsí níbo wọn ti ṣe nǹkan wọn yí padà kí alóde ọwọ́ sílẹ̀ bẹ́ẹ̀. bó ti jẹ́nu níwọ̀n ìgbà tí mo ti kì í lọ tẹ́ ti pẹ́ gbọ́ ṣe é rántí pé mo ṣèlérí pé mo bù yín lẹ̀kan àkókò náà wá tó báyìí ilẹ̀ tí ń bẹ lẹ́yìn òsàn mo bù yín. ogun bá mi rẹ́ mẹ́ta bá mi jà bá mi rẹ́ mẹ́ta bá mi jà bá mi rẹ́ mẹ́ta bá mi jà bá mi rẹ́ bó ti jẹ́ nù. àmọ́ pé kí ló dé kí ló ṣẹlẹ̀ tó dájú kò ní wọlé kan ta dá mi lóhùn kí ló ṣẹlẹ̀ gan. bá mi ẹ wò ọ̀rọ̀ yìí ti ń gbé mi lọ́kàn látàná o n mọ bí ìṣe sọ fún yín ṣúlẹ̀ àná ẹ̀gbọ́n mi ò fẹnu pọn oúnjẹ àmọ́ bó ti wá rí yìí bóyá wọn ò lè sọ ohun tí ń ṣe wọn. Kíkẹ́ ayáwọ̀dé wá wọlé lẹ́ǹtì ẹ̀. àmọ́ pé tó bá dá ọ lójú pé ọba mọ̀ pé dájú èmi tí mo dúró mo bí ọ sílé ayé o ní bàbá mi lẹ́yìn èmi tí mo dúró yìí ní tí n bá jẹ́ ẹ̀dùn ọkàn ẹ̀ gangan mo fẹ́ kó sọ fún mi. lóòótọ́ ẹ̀yin lẹ bí mi àmọ́ nǹkan tí ń bà mí lọ́kàn jẹ́ bàbá mi Akíntúndé ti sọ pé òun ò sí
mọ́ ó ní òun ò fẹ́ mi mọ́ ipò òun fẹ́ fẹ́ ọmọ ọba Adéṣẹwà. Bákẹ́túndé bá sọ pé òun ò fẹ́ ọmọ ṣé oògùn orí bíbẹ́ náà lóògùn orí fífọ́ ni ọkùnrin pọ́ńdù ọkùnrin sì wà ń lù dáadáa. tó bá mi bí n bá fi lè fẹ́ Akíntúndé ń yà para mi ni. irọ́ kò sí nǹkan tọ́jọ́ pẹ̀lú yọ̀ǹda ọlọ́mọ mi ní fojú sunkún ẹnì kankan náà èèyàn ọmọ tí mo bí sílé ayé so ti yọ ń sìn ọ̀yá wọnú lé lọ. wà nǹkan ṣe ti wà nǹkan sí. kéèyàn wà nǹkan ṣe ti di o. pẹ̀lú ògùn ọlọ́mọ àbọ̀ wà nǹkan sí fọkàn rẹ balẹ̀ ọ̀yá wọnú lé lọ. ìwọlé. mo ní kọ́ wọnú lé lọ. Adéwálé. Adéwálé. Bàbá mo jẹ́. Adéwálé o. Bàbá mo jẹ́. Gbogbo ẹ tí ń pè mí iṣẹ́ láyà mi ń já. Bàbá má dẹ́rù bà mí mọ́. Ìdáyà rẹ̀ á já. Ẹ̀mí ló mọ̀ ọ́. Ẹ̀mẹ́ta ni bàbá. Ó dáa fún ọ. Ẹ ṣé bàbá. O ní bá wọn kúkú ọ̀wọ́wọ́. Ẹ ṣé bàbá. Ògbọ́n máa dọ́ọ̀gbọ́ o. Láṣẹ Elédùmarè. Ó rí bá ti ṣe. Ẹ ṣé bàbá. Ọ̀rọ̀ náà ti gbà. Ẹ ṣé bàbá mi. Adéwálé o. Bàbá mi. Ayé tẹ̀sán ọ̀jẹ̀. Ẹ pẹ̀lẹ́ bàbá. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ bàbá. Èrò díẹ̀ rẹ̀ á máa jẹ́. Gbogbo nǹkan tí ìmọ̀lẹ́ dúró ṣe láká ayé ọ̀ṣunmọ̀lẹ́ ó dúró tì ọ́. Àṣẹ bàbá. O ò ní bá wọn kúkú ọ̀wọ́wọ́. Àṣẹ bàbá. Adéwálé. Bàbá. Ìkìlọ̀ pàtàkì rèé o. Mo ń gbọ́. Mo ń gbọ́ bàbá. Ẹ pẹ̀lẹ́ bàbá. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ bàbá. A lè gbé yọ ìyá. Díálé. Bàbá. A lè pé yọ ìyá kọ́ pẹ́. A sì lè pé kọ́ yọ pẹ́. Kí ló dé àbá àfọjọ́ mélòó kan kún. Bàbá mi kò tiẹ̀ tí ì níyá báyìí. Ẹ lè dádé mi nìkan kò tí ì níyá báyìí. Ẹ má dojú tì mí bàbá mi. Ọlọ́run ò sì ní dojú tì wá. Ara yín ó yá láyọ̀. Wọ́n á fẹ́ sọ fún ọ. Bí ewé bá gbó tẹ́wé rẹ̀ tí mo rí bí àgbáre. Ìkìlọ̀ pàtàkì rèé o. Bí ewé bá gbó tẹ́wé rẹ̀ tí mo lọ bí àgbáre. Ọdẹkọ́dẹ kankan ò gbọ́dọ̀ débi òkú mi. Débi pé n ó sì dá lọ́dẹ. Ọkàn rẹ balẹ̀. Ọkàn náà ọmọdé kankan ò gbọ́dọ̀ gbọ́ ọdún oyè olúọdẹ gbòòrò olúwa yìí. Ọgbà àbọ̀ dáhùn. Bàbá, gbogbo ọ̀rọ̀ yín pátá ni mo gbọ́. Gbogbo bẹ́ẹ̀ tí ń sọ ló ń wọ̀ mí létí. Àmọ́ bàbá, gbogbo ilé tẹ́ sọ lẹ̀ yìí ẹni bẹ́ẹ̀ bá dàgbà bẹ́ẹ̀ dògbó bẹ́ẹ̀ lọ bí sí àgbà ń rè. Bàbá, ipe kí aráàlú kọ̀ọ̀kan àbí kí ọdẹ kọ̀ọ̀kan kó má débi òkú yín. Bàbá, ó máa jẹ́ mi nìkan. Ẹ sì mọ̀ pé mi ní ìyá láyé mọ́. Bàbá, ẹ má jẹ́ ó jẹ́ mi nìkan. Mo sì mọ̀ pé ẹ ní kú báyìí. Elédùà ó dúró tì yín. Díálé, má ṣe o. Ọmọdé ló ń ṣe ọ́. Mo ṣàlàyé fún ọ bí mo ṣe fẹ́ ìyá rẹ ọmọ kò tọ́ fún ọ. Ẹ ṣeun bàbá. Níbo lo ti ń bọ̀ gan-an? Bàbá, mò ń bọ̀ láti
ilé àwọn ọ̀rẹ́ mi. ń bọ̀ lọ wá ń lọ báyìí. Mò ń ra bọ̀dì kejì ni. Ọ̀kàrẹ̀ ìmọ̀ bọ́yọ̀ ọmọ mi tàbí ọmọ mi. Bàbá ń wọ ọmọ yìí o. Káì. èyí ni ó kó atúnlé rẹ nìkan tí ó sọ pé wọn ò mọ èmi odidi olúọdẹ àbáwá yìí pẹ̀lú àgbègbè rẹ̀ pátápátá. Ó yẹ kó o lè mọ̀ mí kà ní obìnrin. Ẹ bá ṣe mọ̀ pé èmi sọmọ ìlú yìí bóyá nǹkan tí ò jẹ́ kí n mọ̀ yín nìyẹn. Ó wá yẹ kó o lè mọ̀ mí. Ká má fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ bí mo ṣe rí ọ yìí mo fẹ́ràn ọ̀rọ̀ ẹ pọ̀ mo nífẹ̀ẹ́ rẹ láti fi ọ ṣàyà sínú ilé. Bàbá yín mọ̀ yín nígbà mi. wá ń bí arábìnrin èmi mọ̀ kójú ń kún ọ ọjà lójú kójú ń kún ẹ kó ń sáré lọ bì kan. Ìyẹn ò lè ṣeéṣe o. Kí ni ò lè ṣeéṣe ń bẹ kí ni ò lè ṣeéṣe ń bẹ. Bàbá ẹ ṣe. Má gbowó mi dànù. N ó mú ọ padà sílé ọ̀dọ̀ mi èmi náà ṣe ń tó kó bọ̀nù wọ́n lọ pa àrokò kan fún ọ mo gbé ilé ọ lọ́wọ́ ọ lọ bá ń gbé fún àwọn àna mi kí wọ́n bá lè mọ̀ pé tọkàntọkàn tinútinú ni mo fi nífẹ̀ẹ́ rẹ láti fi ọ ṣàyà sínú ilé. Ó sì àgbádùn mi tó sọgbọn àwùfárá rẹ balẹ̀ àti àyàngẹrẹ tó àyàngẹrẹ tó yàngẹrẹ. Bàbá ẹ dọ́kun tó bá wá jẹ́ báwọn náà ni. Lè tẹ́rù mi gbé ẹrù mi wúwo bàbá. Ó ṣe ọ̀hún jáde ẹrù ẹ̀wọ̀n tó gbé ojú báyìí náà lọ ni odidi èmi olóòdà tó bá mọ̀ mí ni ò ní máa sọ yìí tó ń sọ yìí. Olúọdẹ gidi ni mí kò sí nǹkan tó fẹ́ lọ́dọ̀ mi tó rí ẹran tútù lọ fẹ́ máa jẹ ní àbẹ́nà ọ̀gbẹ́ fọkàn rẹ balẹ̀ sọgbà aya mi. Bá pé kí n mọ̀ rò kó dìgbà mi. Nǹkan mi wà nbẹ ni nǹkan tí bá yá kan kì í tún pẹ́ mọ́ jà lọ lé ọjà rẹ kọ wá lọ gba nǹkan fáwọn àna mi. Ètò ìjọba aláya mi ò ké wọ́n gbádùn mi tó ó yẹ ọ bẹ́ẹ̀ ni wà lẹ́yìn ìfà. Ọgbádùn mi àbọ̀ ọgbádùn mi díẹ̀ díẹ̀ lásán. Ẹ̀yin ilé mi nìyí o mọ̀ bọ̀ rọra ń bẹ yẹn o rọra ò gbọ́dọ̀ ṣubú o. Ẹ kúlé wo ọwọ́ ẹ lọ gbà ó kò fáwọn àná mi rọra ń bẹ mọ́ rọra o. Bí ọmọ pẹ̀tọ̀ fún ọ náà mọ̀ pé lágbára takuntakun ni mí òkú ọ̀run ó dùn tì ọ́. Àṣẹ bàbá. Akáyọ̀ ọ̀ṣunmọ́ rẹ̀ oníjó bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́. Àṣẹ bàbá. Ẹ̀rù ò ní bọ́. Àṣẹ bàbá. Kò ní sí láburú. Àṣẹ bàbá. Ọkàn rẹ balẹ̀. Ń bá rẹ bí àwárí. Bàbá. Ìwọ lọ lórí kò bàbá rẹ. Àṣẹ bàbá bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ yìí ẹ̀rù ń bà mí. Bàbá mi ò fẹ́ jẹ́ okú báyìí yóò jẹ́ mi nìkan. Ẹgbà omi ẹ̀rọ. Ẹgbómi ẹ̀rọ. Bàbá ẹgbómi ẹ̀rọ. Bàbá ẹ má fi dààmú. Bàbá ẹgbómi. Bàbá mi. Bàbá mi. Bàbá mi. Bàbá mi. Bàbá mi. Bàbá yẹ. Ẹ gbà mí o. Bàbá mi. Bàbá mi. Bàbá mi. Yẹ. Bàbá mi. Bàbá mi. Bàbá mi. Bàbá mi. Àwọn fi mí lẹ̀ báyìí. A ní mo fẹ́ fojú jọ.
gọjọgọjọ ìyẹn mẹ́wàá mi. olódò yìí ti wá jù jù lọ ń tẹ. àtúntẹ̀ débẹ̀ ó ti jẹ́ kàwé àtúntẹ̀ sí ọ̀sìn mọ̀ gbá wájú. nígbà tí èsì wọ̀ ní ẹ̀yìn tẹ̀lé egun tẹ́lẹ̀. ọmọ máa ń wà láàrin. ọ̀sẹ̀ òjàre ẹ̀rọ pákó yìí ó dojú ẹ̀yìn lẹ́sẹ̀ ẹ̀yìn ẹ̀mẹ̀wá ni. ó má dàbí pé omi rẹjú díẹ̀. kódà gan ó rẹjú gidi gan-an ni. ó sì wù mí kí n bomi ara. ọkùnrin sọ̀rọ̀ ẹsẹ̀ bó ti wù mí báwọn ẹni ò dáa. sẹ́ni tí ó gbọ́ kàkà lọ́wọ́ akitì àti ọ̀rẹ́ ni wọ́n. ọmọ tẹ̀lé fóònù lù yìí. ọmọọba kábíyèsí bo. ọmọọba ilẹ̀ yìí ni. kábíyèsí èrè àti kábíyèsí àwọn ayé. bàbá mi nu owó. tí wọ́n ti gbé bàbá rẹ ó ti lòdì sí òfin àwọn ọlọ́dẹ ní ìlú yìí. àsìkò wa tó tó jẹ ìyá ó jẹ ìwé ìyá. iṣẹ́ ọwọ́ rẹ̀. ó mà láyà o. kí ni ó ṣẹlẹ̀. èmi bẹ́ẹ̀ ni olú. èmi bẹ́ẹ̀ ni. táǹkù lọ́pọ̀ tó ń gbàgbé òṣòro. bàbá mi ni. wọ́n fi bájúlọ́dún dára fún ọ. bájúlọ́dún ṣe kí ni. bẹ́ẹ̀ ni ọkàn yín balẹ̀. kí ni ó ṣẹlẹ̀. iṣẹ́ ọwọ́ rẹ̀. oníbodè gbogbo wàhálà ọmọ mi Ọdẹ́wálé lórí ètò bí ó ṣe sí bàbá rẹ̀ oníbodè ìṣàánú mi. arábìnrin lọ fi ọkàn rẹ balẹ̀ kí o tó sọ ohunkóhun àbí kí o tó wí nǹkan kan gbogbo ẹ̀ ló ti yé mi sákásáká àmọ́ ní báyìí ṣebí bí ọmọ rẹ Ọdẹ́wálé yóò ṣe ṣe ti òkú bàbá rẹ̀ wọ́n wá máa lọ oníṣẹ́ ó kàn lára. ẹ ṣeun oníbodè ẹ ṣeun o. máa lọ. Ọdẹ́wálé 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 ọmọ mi bí mo ti sọ fún ọkọ mọ̀mọ́ fìrònú ṣera rẹ léṣe gbogbo ohun tó bá fẹ́ o mọ̀ béèrè lọ́wọ́ mi ṣé bó o ṣe sí bàbá rẹ Elédùà ó fún ọ ṣe ètò kàn ọ́ lára láìpẹ́. ìyá mi ẹ ṣé ẹ kú ọ̀rọ̀ mi mo dúpẹ́ pé òkun torí ẹni tí wọ́n ṣe lórí ẹgbẹ̀fà tí ò dúpẹ́ ó bẹ́ gidi náà rè ẹ ṣeun ìyá mi.
kí yín lósì mo kí yín lọ́tún. ó dá mi lójú pé ẹ̀yin tí mò ń wò yìí ẹ̀ ń ṣèyàn lásán abara méjì ènìyàn òun ni tó bá wá rí bẹ́ẹ̀ ọ̀pàpà parada bíṣu bá parada á diyán bí àgbàdo parada yóò dògì tó lógì ní bá gòkè ojú àtòlé àtòkò parada. ẹ ṣeun èmi gan ti ń dúró dè yín tipẹ́ tó bá wá rí bẹ́ẹ̀. ẹ bá wewé kókò ẹ wọ ọdún náà ó jọra wọn tàbí ò jọra wọn o ọdún mádùn wá fi gigi gbórígi ọkà ṣèdókòkò tó lọ nú gbòòyè mẹ́tù o ìran òjìmọ̀gbà lónídènà lẹ́fẹ̀ẹ́ òpèrè lọ sáwo nínú gbòòsẹ̀ fún o òkú àwọ̀ wọn lóde pàtàkì ilẹ̀ fẹ́ yàgùn aládé tó lọ sáwo nínú gbòòmọdé o àgbélàgbé ọmọ wọn nínú gbòògbédé àgbélàgbé ọmọ wọn bá tiẹ̀ yọ ilẹ̀ fẹ́ ògbèrè ò gbọ́dọ̀ pọ́ nígbòòyè lẹ́tù o lákìníbò tó ní lójú àwẹ̀ lálẹ́kẹ̀ wọn lójú àtòkùnbọ̀ méjèèjì ìyàwó wọn nínú gbòòsẹ̀ fún o ògbèrè àwọ wọn lóde kòjó àtàkóró lórúkọ ẹ̀ fún o òjìdò lórúkọ èpè àpètẹ olóòótọ́ ọmọ wọn ní sẹ́sẹ́ fúnṣẹ́ ìran kẹ́kọ̀ọ́ kì í jọ́ka o ohun tó bá jọka lọ́ka ń jẹ ọ̀gbárò gbogbo àwo wọn gbónúgbó sẹ́gbẹ́ àtàràpà ọmọ wọn lóde ṣẹlẹ́fẹ́ ògbéré ọmọ wọn nínú pé ọmọ ọdẹ o díàbò òpó ọmọ wọn bá òyìnbó ọmọ wọn nínú pé òun ìwà rẹ̀ fa onídènà lẹ́fẹ̀ẹ́. àṣálà ìgbọràn lẹ́yìn ọmọdé yìí ládùúgbò bí kábíyèsí ṣe kì í nílò tó bẹ́ẹ̀ gbọ́dọ̀ dédìí òkú olú ọjẹ́ ẹ tún wá lórí láyà ẹ débẹ̀ ó jà náà kábíyèsí yóò gbọ́. àgọ́ onílé o àgọ́ onílé o. àgọ́ yàn tánu. àṣàkẹ́dẹ́kùn bóde àwa ni o. ìyá wa. ilé ìyá mi. ilé ìyá wa. ilé o ṣàlàáfíà mo bọ̀. dákun. adéṣẹwà là ń wà ó sì ti ṣe díẹ̀ tá a ti ń wà mo lérò pé ọ̀dọ̀ rẹ ló wà ní mo ṣe ní kí n wá wò bí. ìyá wa n ò fojú mi ra adéṣẹwà o. o sì kófìrí rẹ̀ rárá. mi kófìrí rẹ̀ pínpín ṣùgbọ́n kó mọ́ dàbí pé mò ń parọ́ ṣé ẹ wọlé kẹwò. ó dán ọ lójú pé kò sí lọ́dọ̀ rẹ̀. ìyá wa elédùn àmọ́ mi ò fojú mi ra adéṣẹwà. ó dáná ń bolómọ̀ tó wà. mo bí kankan tó lè wá sí i. ó dáná ojú òdo ti dé adéṣẹwà kẹ́yìn. mo ti fojú mi rí nsìn yóò ti tójọ́ mẹ́ta sẹ́yìn. mo lára tún lè wá adéṣẹwà sí o. òun jápò kírajà a tún lè rà á lọ wò lọ́dọ̀ rẹ̀ ti bẹ́ẹ̀ lókè ọ. elédùn ó fún yín rí ìyá wa. àṣẹ. awo awo rẹ tí ń wá ń jẹ fẹ́ yẹ dákun gbà mí ọ̀rá ń kalẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ mi adéṣẹwà wọn rí i ọmọ ẹni kú ó sàn jọ ọmọ ẹni nù lọ dákun gbà mí ìkòkò kan ṣoṣo tẹ́lẹ́gbára mi sì dérí nù ó olórí ẹkún ló ń wà mú lọ́sàn-án lóru kò jẹ́ ń sinmi àwò ṣàánú mi. olórí. bàbá mo jẹ yín. ẹ jẹ́ àṣẹ sùúrù ẹ má jàjẹ́ pé ọ̀pọ̀ ju tó nù lọ awù ọlọ́run sí ọmọ ẹ̀ ní rírì ọlọ́run á ṣe ní rírì ẹkún ti tó gẹ́ ó ti tó ẹ jẹ́ àṣẹ sùúrù kábíyèsí ń bọ̀ ọ̀yẹ̀là wọ́n ti bá fẹ́ máa lójú arí náà
Oyèlà kábíyèsí ọmọ ń bẹ láyé ń bẹ láyé o àlàáfíà ló wà o ṣùgbọ́n ibi ọmọ ìwà wọn ló dígágó dígàgà. ìsìnkú ń bẹ láyé kó bẹ láyé ikú ń bẹ láyé bẹ láyé wọnú ń bẹ láyé bẹ láyé wọnú. nígbà tí a bá ń bẹ lálàáfíà àlàáfíà ló wà. Awo bó láti wá rí ọmọ ìbáyìí. Gẹ́gẹ́ bí n tí wọ́n fi yé mi pé ibi tó wà yìí akíkanjú èèyàn alágbára èèyàn lórí èdè bí ó wà tó lè mú jáde. yíyún náà dáa á jẹ́ pé ilé bá ṣiṣẹ́ yìí. iṣẹ́ tèmi kọ́ ṣé gbà mọ́pá lágbára èèyàn àwọn èèyàn ńlá bíi ọdẹ. Awo bí n bá fẹ́ sí ọgbọ́ ó pé àwọn ọdẹ ni wọ́n bẹ̀ lọ́wọ́ ẹ̀. ògúnjú ọdẹ. tí wọ́n fọ́n sígbó wọ́n rí bá mọ́mọ́ mi wá. bẹ́ẹ̀ni. tó bá jẹ́ bẹ́ẹ̀ ọ̀rọ̀ rẹ yé mi ó ṣe wọn awo olórí fọkànbalẹ̀ àárà dẹ́sẹ̀ wà àwọn ọdẹ lábẹ̀ lọ́wọ́ ẹ̀. olórí ẹ farabalẹ̀. òní wájú òní lẹ́yìn àdúgbò farabalẹ̀ ọlọ́tí ní àárín. jama rẹ bẹ. ṣé bí mo sọ̀rọ̀ fún yín. awo o ṣeun. ẹ rọra o. arógun mọ́sá ẹkùn ṣàánú mi n ò máa rírú eléyìí adétutù ọmọ mi n ò máa rí ojúkan ẹ̀pà ojúkan èrè àti pé ìyún nǹkan olórí ọ̀jẹ̀ ń gbádùn ẹkún sáá ní wà mú bó ṣe wá ṣèrànlọ́wọ́ fún mi tó bá ń fáwọn ọmọ ọdẹ dà sígbó àtàwọn ẹ̀ṣọ́ abúlé sábúlé ìletò síletò òní ọ̀ṣánú mi o. bàbá ẹ dákun ẹ ránkalẹ̀ o àti gbọ́ ipò odindi ọmọọba kó sì ṣàdédé pòórá láàfin ẹ má jẹ́ ìyá mi ó gbé o bàbá ẹ dákun o. láì sábẹ́rẹ́ ṣé òru ló bóde ni àbọ̀sán gan àbówúrọ̀. ó yẹ afurasí ọmọ náà o kó má ṣe pé ó ti ní abolúlùlù lẹ́gbẹ̀ẹ́ gànà kan. yọ̀dà ń tẹ́ ìwé àmùsà lóògùn wọ́n sáré dé oko ẹ̀sà mo sá nǹkan kan bẹ̀ èjì tó sì ń ṣe wúníwúní kò gbọ́dọ̀ pa tí mo bá ti ń dé n ó kó àwọn ẹ̀ṣọ́ jọ n ó lọ ìgbèríko ní o gbogbo ìletò tó súnmọ́ wa wọ́n máa wọ ilé sílé ọmọ ọba ò gbọ́dọ̀ sọnù ẹ fọkàn balẹ̀. ẹ gbọ́ kábíyèsí. o ṣe wo dákun ṣàánú mi o olórí ọ̀rọ̀ lọ gbọ́hùn kọ́ sí mi ẹkún o o ṣe o. bàbá ẹ mọ̀ lẹ́ o. ẹ ṣeun ọmọ ọba tẹ ẹ gbéjù sínú ilé ńkọ́ tọmọ rẹ gbéjù sínú ilé ẹ pè bóde. bàbá kò sọ mọ́ báyìí ọmọ mi ò lè gbọ́ ọmọ ọba sínú ilé. ọmọ kúrọ. n ò kúrò bàbá sí bàgbàlagbà ni wọn sọ máa kúrò fàgbàlagbà. eré ọ̀dà gbà mo jágbàlagbà nǹkan wọn ìpúrọ́ fàgbàlagbà bẹnu ṣùàṣùà. ṣé gbogbo olùkọ́ ló mọ̀ pé ọmọ rẹ̀ Àlàní ó ń tẹ̀lé ọmọọba. kò sí ìyìn bàbá. kò sí ń bẹ̀. kò sí ń bìrì. kò sí ń bẹ̀. bẹ́ẹ̀ ni bàbá. ẹ̀yin ẹ̀ sọ. ẹ wọ bẹ̀ wọ́n. tí a bá ilé bá ń bẹ̀ tí a bá ilé bá ń bẹ̀. wọ́n ó sa ọ̀dà àfin ni. olúwa mi o olúwa mi o
kódà tó fi dé orí apẹ̀rẹ̀ aṣọ gbogbo ẹ̀ látú àárín kankan. abẹ́ ibùsùn wọn gọ́. ọlọ́wọ́ fún yín rí o bàbá. ẹ̀yin olóyè. kábíyèsí o. ṣé wọ́n ní ọba lórí ilẹ̀ ọba ló ba lórí ohun gbogbo wọ́n sì ní tọ́ba láṣẹ. ṣé aláṣẹ méjì a máa wà nínú ìlú mi. ẹ lọ́lọ́run. rárá kábíyèsí. ohun tó jọ bẹ́ẹ̀ kábíyèsí. ẹ̀gbọ́n ń yọ̀rọ̀ ẹ̀sìn pé ọmọ fùrọ̀ alóde fùrọ̀ lójú wò tó ta bóbi fùrọ̀ bá tó ta ìsìn ọkùn èmi ọba adégoróyè kí n máa pàṣẹ káwọn ọdẹ máa pàṣẹ ṣé wọn ò táṣẹ pa bí ẹ bá lóhùn. ẹ táṣẹ pa kábíyèsí. mo pé kí àwọn ọdẹ kó má lọ bí òkú olóòdẹ wọn kàn wọn gbọ́ wọn lọ bẹ. ọba adégoróyè èmi ọdẹ nínú ara rú ikú tí pani lé ìjọ èmi ò ta fìrì dẹnu bẹnu èmi tí mo lápò tí mo lẹ́tù tí mo tún níbẹ̀ dẹ kí wọ́n dìtẹ̀ sọ́ba àbí kí n pàṣẹ ọba dà èèwọ̀ gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ ohun tẹ́ bá wádìí rẹ̀ tẹ́ bá bá bẹ́ẹ̀ ẹ̀yìn mi lọ́dẹ. olóyè kábíyèsí. ń bò wá bá mi láàfin ń bò pójú rẹ méjì bá lọ rí wọn. kábíyèsí lóòótọ́ ni ojú mi méjì báyìí ni mo fi rí wọn. ẹ wò kábíyèsí ẹ̀yin la rí báyìí o kí ló fà á ẹ̀yin ló jẹ́ pàkúté tẹ́ ẹ̀ fi yẹ̀pẹ̀ bò ẹ̀ ti kọ́ lọ́rọ̀ kó lọ́gbọ́n báyìí ẹ gbọ́ kábíyèsí ẹ wá àwọn ilé ọjọ́ yìí àti gbẹ́ wọn lẹ́yìn tán báyìí èyí ò bá wọn fi gíra jẹ yìí bẹ́ẹ̀ ni ọ̀tún tọ́lá ní dídá mi tí n bá ṣe fún yín láyéláyé yín ẹ̀ ní gbàgbé. olóyè ẹ lágbára láti ṣe nǹkan kan àfi tí n bá lòdì sí ìṣẹ̀ṣe ìlú yìí bá wà tí wọn bá lòdì sí ìṣẹ̀ṣe ìlú yìí gbogbo ètò ẹrù lórí mi pátápátá kò ní í ṣe bẹ́ẹ̀ fẹnu èpè rẹ̀ èpè náà ò ní í jẹ́ èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. kábíyèsí ẹ̀yin olóyè ẹ̀yin ọmọdé ẹ wò ẹ wọ̀ tẹ́lẹ̀ wọ́n wò. kí lè rí bẹ́ẹ̀. ó ní àtẹ́lẹwọ́ la bá là àwọn mẹ́ni ọkọ. wọ́n sì mọ́ bá rúni lójú àbílẹ̀ léèrè ẹ wò ó. ó dá mi lójú pé ẹ̀yin tí mò ń wò yìí ẹ̀ ń ṣèyàn lásán abara méjì ènìyàn òun ni rí bẹ́ẹ̀ ọ̀pàpà parada ọ̀pàpà parada bí iṣu bá parada á di yán bí àgbàdo parada yóò dògì tó lógì ní bá gòkè ojú àtòlé àtòkò ó yẹ parada. èmi gan ti ń dúró dè yín tipẹ́ tó bá wá rí bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ti rò kọ́ lórí. ẹ má bínú kò sẹ́ni tó máa ṣe tí ò ní bara jẹ́ ẹ má bínú olú ọdẹ. nígbà tọ́rọ̀ wá rí bó ṣe rí iye ọba ń bọ̀ lọ́rọ̀ fẹ́ gùn kì sí nítorí pé ẹ ti sọ pé ẹni tó bá má sí ọ̀rọ̀ débi ó dé yìí ní òjò olú ọdẹ. olórí ọdẹ lóòótọ́ mo ṣèlérí mo sì dúró lórí ìlérí mi pé á jòlú ọdẹ tuntun bẹ́ẹ̀ ni n ò yí padà àmọ́ mo wá sùn lóru àmọ́ mo lójú èmi mo rí pé bẹ́ẹ̀ náà wá wò ó ẹnikẹ́ni tá a bá fi jẹ olú ọdẹ nílùú yìí yóò jẹni tí yóò bá ń wá adéṣẹwà ọmọ mi ọ̀kan ṣoṣo àràbà tí mi gbó kìjikìji bó bá ti ṣe tán láti wá ó jòlú ọdẹ. bàbá kọ̀rọ̀ ẹ̀kẹ́ ló hà ahọ́n yóò mú jáde. ẹ ṣe ẹ máa relé ẹ̀yin olóyè ẹ máa relé ẹ ṣeun. àgọ́ lé o àmọ́ pé ọ̀rẹ́ mi ò wá lé ní àbóròdé èmi ọ̀rẹ́ rẹ ni o. Ejide kálàáfíà kakúkú mo dúpẹ́ lọ́wọ́ ilé ìtura àmọ́ pé ọ̀rẹ́ mi mo ní sáré wá wọ̀ ọ́ ni ìyá mi rán mi ló kọ́ ni lọ kẹ̀gẹ̀ wá bí mo ti wá lọ mo bá pàdé àdùnní lójú ọ̀nà mo bá ní ó pẹ́ mi lẹ́sẹ̀ dé ráàyè èmi náà ti mọ̀. tí kì bá ṣe ọ̀rẹ́ mi ò ní wá fẹ́ bẹ̀ mí wò. àmọ́ pé ẹbí mi kọ́ ìyá mi ni. ìyá mi rẹ
mo mọ̀ gbọ́ nǹkan ṣé o ò gbọ́ pọ́n ní wọn rádé ṣẹ̀wà mọ́ nù lùwà ẹ̀ ni. ọmọ bá ọsì àkáwọlé rí báwọn kí ló dé kí ló wá ń pariwo fún wo àdúrà ni kó máa gbà o jẹ́ kọ́rọ̀ ẹnu ẹ kókó bọ̀. ọ̀rẹ́ mi kò sì mú wọn o n kò sọ̀rọ̀ lásán ni o kì í ṣe pé mi mo ṣe o ìmọ̀ràn tèmi ó gbà ọ́ níṣe ni kó ya mú aṣọ ẹ 2 àbí 3 kó ya sápò nù abúlé yìí. báwo ló ṣe á sọ̀rọ̀ báwọn nígbà tó ní kó máa sá lọ nísìn ó mọ̀ pé tó bá ti sá lọ wọ́n sọ ipò òun ló jí gbé ni. fún àìsàn náà jọ ń dọkọ. so báwọn dọkọ ni. dàdùn ni àpò ń dọkọ lásán ni kì í ṣe pé bí àìní mo ṣe. wo nǹkan tí ń sọ fún ni wípé wọ́n sá lọ ibì kankan o torí tó o bá sá lọ wọn ò ní ìwọ ló jí gbé nǹkan tẹ́mi ó kàn sọ fún ni pé alátìsí rẹ ló máa ti sára rẹ èmi ni wọ́n á rí ọ ni. ẹ ìdílé àbí kí mo mọ kẹ́rù mi bọ̀ ní. wọ́n sá lọ tó o bá sá lọ wọ́n ò fura sí ọ mo ti sọ wàná láti ṣe rẹ ní ó máa ti ṣe ara rẹ èmi ní òun oko náà mo ní wá rí báwo ọdún inú tíbú lọ. orí yẹn lẹ́dàá ọ̀rọ̀ tí mi mọ́wọ́ tí mi yẹn ṣẹ̀ tó máa jẹ́ ká yóò dìde lórí ẹnu lásán máa mú mo sọ̀rọ̀ lásán mọ̀ ni.
Ayé wo ni? Níbo? Níbo ni? Ẹjọ́ sílẹ̀! Ọ̀yọ́ ń bọ́tọ̀ láwọ̀, ọ̀yọ́ ń bọ́tọ̀, ọ̀yọ́ ń bọ́tọ̀ láwọ̀, ọ̀yọ́ ń bọ́tọ̀. Eégún ò gbọ́dọ̀ ṣíwọ́ na babaláwo. Bẹ́ẹ̀ ni babaláwo gbọ́dọ̀ ṣíwọ́ na eégún. Ọjọ́ tẹ́gún bá wá ṣíwọ́ na babaláwo. Kí lèwe kókò ń ṣe? Ọ̀pẹ̀rẹ̀. Lèwe kókò ń fà ya. Ọ̀pẹ̀rẹ̀. Lèwe kókò ń fà ya. Ọ̀pẹ̀rẹ̀. Lèwe kókò ń fà ya. Ọ̀pẹ̀rẹ̀. Lóníkẹ́ máa sún fún mi. Ọ̀pẹ̀rẹ̀. Lóníkẹ́ máa sún fún mi. Ọ̀pẹ̀rẹ̀. Lèwe kókò ń fà ya. Ọ̀pẹ̀rẹ̀. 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 Lóníkẹ́ máa sún fún mi. Ọ̀pẹ̀rẹ̀. Lèwe kókò ń fà ya. Adéṣẹwà ọmọọba, Adéṣẹwà ọmọọba, ká ló fẹ́ ràn mí lọ́wọ́, ó kù sọ́wọ́ Ọlọ́run. Adéṣẹwà ọmọọba, ó kù sọ́wọ́ Ọlọ́run. Adéṣẹwà ọmọọba. Adéṣẹwà ọmọọba, Adéṣẹwà ọmọọba, ká ló fẹ́ ràn mí lọ́wọ́, kò sọ́wọ́ Ọlọ́run. Ìwọ wo nu? Ìwìn ni àbí èèyàn? Èèyàn ni dákun o. Kí ló ń ṣe ní àyíkí tó ta ń bọ̀? Èèyàn ni mí. Èèyàn ni. Bẹ́ẹ̀ ni bàbá ọdẹ dákun ẹ mọ yẹn ń bọ̀. Kí ni ìwọ nìkan ṣe nínú igbó kìjikìji téèyàn kan gbọ́dọ̀ wọ̀? Ọmọdé wọn mọ bí mo ti dé àyìn ni ẹ dákun ẹ ràn lọ́wọ́ ẹ mú un jáde. O ò mọ bó ti dé àyìn. Mi ò mọ. Ó dà ọmọ ta ni ọ́ àti pé ibo ló ti wá. Mo mọ̀ sọ fún yín tó bá yà ẹ ṣàánú mi ràn mí lọ́wọ́ ẹ mú mi jáde kúrò ní ìgbìjì. Ibi tó jókòó sí ilé ikú ni èèyàn kan ń jókòó síbẹ̀. Má bọ̀ ó yá bọ́ mi. Rọra o. Ní ìwà rẹwà tó dáa tó rọra ń bẹ̀ mọ́. Ẹ̀yin alálẹ̀ ẹ má dojú tì mí o. Kábíyèsí. Kábíyèsí. Ọ̀dọ̀ yín gan ni mò ń lọ láàfin. Lórí ọ̀rọ̀ kékeré kan ni kábíyèsí. Ẹ ṣe gàyà fún mi díẹ̀ náà. Kábíyèsí. Lórí ọ̀rọ̀ ọmọ yín Déṣẹwà, òun ni mo fẹ́ wá rí yín fún. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ fún aráàlú wípé ẹnikẹ́ni tó bá rí Déṣẹwà ẹ ó dá lọ́lá yóò sì fi ṣaya. Ẹ wá gbọ́ báyìí kábíyèsí. Mo ti yọ Déṣẹwà kúrò nínú ìgbèkùn àkọ́kọ́ báyìí. Ó ti bá mi rí yóò dáa fún ọ ojú ò ní tì ọ agara ò ní dá ọ. Kábíyèsí ibi tí mò ń lọ wá rèé o. Ìgbèkùn ẹ̀kejì Déṣẹwà ti wà ní àkàtà èmi Ọdẹ́wálé báyìí tí ò sì sí babalaba báyìí tí ò gbà lọ́wọ́ mi nínú ìlú yìí. Àgbẹ̀dọ̀ níwájú èmi ọba Adégoróyè èmi ló ń fọwọ́ sọ̀yà níwájú rẹ̀ lóòótọ́ mo sọ pé ẹnikẹ́ni tó bá mi ní ọmọ mi Adéṣẹwà ọ̀kan ṣoṣo àràbà tí mi gbó kìjikìji pé wọn ó dá lọ́lá yóò sì fi ṣara òótọ́ ni ń gbé wá sọ pé o ti kí wá lóde. Kábíyèsí wa gbọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ èmi Ọdẹ́wálé ọmọ Olúọdẹ nínú ìlú yìí kò sí bàbá ẹni tó gba Déṣẹwà lọ́wọ́ mi bí ó ti rí nù. Ó dàbọ̀.
olúwa fèsì ẹgbẹ́ gùn. ọlọ ẹgbẹ́ gùn ẹgbẹ́ oníyọ̀rọ̀ ẹ̀sìn pa ọmọ fùrọ̀ àwọn òde fùrọ̀ lójú wọn tó ta bójú fùrọ̀ tó ta ìsìn ní òkun wọn wàá jẹ́ ọmọ pé ẹran tá a fà báyìí tí ọ̀já òun ní jẹ́ tìṣàn ọwọ́ ayé mi ó yé mi ibi tí mo rán bàbá rẹ lọ́njọ́ òní ìwọ náà lọ bẹ̀ ṣé pé gẹ́gẹ́ bí òwe àwọn àgbà wọ́n ní ọ̀ka bímọ ọlẹ̀ òbóró ọ̀dà. bàbá ojú ọgbẹ́ ń lérí ojú ara ń lérí. ṣe iṣẹ́ tẹ́ bá rán wa ẹ rán wa kí a ká sì jẹ bó ṣe yẹ ká jẹ fún yín. ràkúnmí yín rẹ gù ewúrẹ́ ọdẹ wálé yín túnra ṣe ta ni ọ̀sà ìmọ̀ pé tó bá gbé lágùntàn lórí yóò lulẹ̀ bọ́ ni ọdẹ jọdẹ èèyàn jiyàn àkìrí màjò dalákùdíkun lọ́nu gbóyè mẹ́tú. èèyàn jẹ́ èèyàn. bẹ́ẹ̀ ni. igíjúgí lọ ìrájẹ́ra ikú jura wọn lọ ikú sàgbà àrùn èmi kólókóló jiwin èmi ọ̀sàsà sòrò lẹ́kùlé ọlọ́bẹ̀ àlàlújá mò ń wòsè wọn ni ó ti dójú ṣe báyìí ó ti tásìkò tí n ó gboyè ran bàbá mi lọ́wọ́ wọn. ẹ̀yin ọdẹ. bàbá. wọ́n joyè olóòdẹ lónìí àtẹni tó fẹ́ fi hàn joyè àtẹni tí wọ́n fẹ́ fi joyè gbogbo wọn ń bẹ nù páńpẹ́. ẹ gbọ́. bàbá. ǹjẹ́ ẹ máa ń tẹ́ ṣe. bàbá kí la ṣe o. ẹ lọ sí bùbá ọdẹ ẹ fèmí wọn lẹ̀ bí mo ṣe dúró yìí mo ti múra wọn lẹ̀ ikú fẹ́ gbòòjọ́ lọ́wọ́ wọn. ẹ̀yin ọdẹ. bàbá. ọdẹ ní ẹ̀ ní òjòyè ọdẹ àgbẹ̀ ní òjòyè àgbẹ̀ ẹ fọdẹ ẹlẹ̀ ẹ jẹ́ kó lọ rèé jọdẹ. bàbá o. ẹ ṣeun ẹ̀yin ọ̀rẹ́ mi o. torí tí mo pè yín tí ẹ sì jẹ́ mi. ẹ̀yin ọ̀rẹ́ mi o ọ̀rọ̀ lórí Adéṣẹwà ló jẹ́ ń pè yín ẹ dákun bó láti sọ̀rọ̀ Adéṣẹwà yìí síná gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé Adéṣẹwà ọ̀rẹ́ gbogbo wa ni pàápàá jùlọ ọ̀rẹ́ mi ni ẹ dákun ẹ kún mi lọ́wọ́ bí Adéṣẹwà ó ti dá ààfin lẹ́ẹ̀kan sí ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ dákun ọ̀rọ̀ lórí olúọdẹ ìlú yìí ó dọwọ́ yín bí ó ti dọwọ́ bàbá mi. bí ẹ ti mọ̀ wípé lẹ́yìn kábíyèsí olúọdẹ ló kàn ẹ dákun ẹ wò mí wò tí bàbá mi bí ilé jẹ olúọdẹ ìlú yìí gbogbo yín lẹ gbádùn mi. ọ̀rọ̀ ló sọ́lẹ̀ ọ̀parọ̀ sọ́wárí bọ́wọ́n sì wá dùn tó kò lè ṣeé ṣe ọdẹ wálé tá à ń sọ̀rọ̀ ọ̀pá rẹ̀ yìí àkàndá ènìyàn ni ẹrú yá sì máa bẹ̀ mí bẹ́ẹ̀rù rẹ ṣe ń bà mí ní ṣe ń ba aráàlú ẹ wá rántí o ṣé wá rí Adéṣẹwà tá à ń sọ̀rọ̀ ọ̀pá yìí àkàtà rẹ̀ ló wà dúró ná ṣé àkàtà rẹ̀ ní bàbá tí ó wọnú lé lọ́ba. mo kéjì àbá rẹ ọ̀rẹ́ mi Àṣàkẹ́ sọ́ọ́rí Ọdẹ́bùnmi òótọ́ rèé délẹ̀ báyìí ká má lè bára wa sọ. sórí bàbá rẹ tí fẹ́ lọ mú Adéṣẹwà lákàtà Adéwálé kọ́rọ̀ bàbá rẹ má lọ dàbí ajá tó wọlé ẹkùn yóò fẹ́ jẹ́wọ́ ẹni o gbogbo wa àsì tí ì ṣetán láti fojú sunkún bàbá rẹ o ó jẹ́ ìtẹ́mi ní sọ. ọ̀rẹ́ mi tó fi wá jẹ́ pé ó yẹ kí bàbá rẹ múra gidi torí gbogbo wa la mọ̀ wípé Ọdẹ́wálé tí bàbá rẹ lọ báyìí kì í ṣe ẹran rírọ̀ o. wò ó kó mọ̀ lọ́jọ́ pé Ọdẹ́wálé òun ni yóò fi bàbá rẹ̀ ṣẹlẹ́yà ní ìlú wa yìí àbí. bẹ́ẹ̀ni. ẹ ti ṣe ẹ káre. ọjà tó gbé kalẹ̀ lẹ́dẹ̀ẹ́ yín tí ó tà ẹ wá àtúpalẹ̀ lẹ́dẹ̀ẹ́ mi ojú tí mo dì í kí n tó yà ẹ fọ́kẹ́ ẹ̀fọ́ àgbàtú. èmi alẹ́ràwọ̀ sun èmi alẹ́kùnú bá wọ́gbọ́ ọ̀ya èmi ò lè fàáfà wọ́dọ̀. ọmọ. ó bá mi. sọfẹ́ mẹ̀mí ara rẹ ṣòfò ní. ó ti bá mi. àti ilé rẹ ń lọ láàrin àwọn ọ̀rẹ́ rẹ. kúlẹ̀ bàdàn náà ni bá mi. ọgbẹ́ni mi. ojú tí mo dì í kí n tó là
là àbí tí mo yà kí n tó dì í kọjá wọlé. ẹ mọ́ bínú bá mi kó lè bá a dá náà ni ẹ mọ́ bínú. odijọ́ ká bá kú kóró rẹ̀ tó kú alálékè ló kọ gún aládé àjàkùmọ̀ ló kọ ajágún omi àdáforí pitú ọ̀dẹ̀dẹ̀ afàyàfà ìpẹ́pẹ́ ìrúmọ̀ fẹnu sọ́gi ló kọ tá a pa wọn win wọ́n dòyì kápá apá òkápá wọ́n dòyì kó sí apá òkóṣe ẹ̀dòyì kákàǹkà kò ṣeé kó sí òyì gbí lẹ́jọ́ kún ọ̀mọ̀ràn abínújẹkùn ẹ̀kọ́ lọ́wọ́lọ́wọ́ tí ń bẹ lájà rẹ̀ ìgbà ńlájí ó ìkàdí woro ọlájíyáká oṣù parí hòhò ọjà ètì ṣe lórí mi gbogbo ìmọ̀tẹ́kù ọba yìí ọlọ́ta ní tu. ẹ̀yin bàbá ẹ wò ṣé bá a ṣe máa wo Ọdẹ́wálé ràn náà ni. ẹ wà ní ẹ̀ ń pàṣẹ Ọdẹ́wálé wà lọ́hùn ọ̀ ń pa tiẹ̀ bàbá ẹni bá náà wò tẹ́rù ìwọ̀n tí ó fi tanná lọ́mú lọ. bàbá ẹ tú wálé ká lọ rèé bọ́dẹ́ wálé ẹ jẹ́ ká fi yé ń pọ́ ọdẹ jọdẹ lọ ọdẹ tó ń pa láwà àwọn òun ṣe ọdẹ tí ń fi epo ràdí ìbọn. ṣé ẹ ṣetán láti ṣe àwọn nǹkan tó tẹnu yín jáde wọ̀nyí. bẹ́ẹ̀ ni bàbá. ọdẹ dáná lẹ̀ ọmọ ẹranko ń sá ẹ̀yin ọmọ pé iná ilé lọmọ ẹranko ń bọ̀ wá yá gbẹ̀yìn. àti ibi tọ́mọ bá wà àtọ̀dọ̀ ẹni ọ wà ọ̀pá kan ṣoṣo ní gàmbàrí fi dàgbà màálùú. jágilégbò. bàbá o. ojú ọ̀tá. bàbá mọ̀ ń jẹ́. lóògùn ọ̀fẹ́. bàbá. ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta mo níṣẹ́ tí n ó gbé fún yín. lọ́wọ́lọ́wọ́ yìí èmi alágbẹ̀dẹ àkọ́kọ́ tí ìfàwọ̀ ẹkùn jẹ́ wìrì èmi alágbọ̀n àyíkú alágbọ̀n àyílà ayígbìrì kánú odi ìdìrè tá a bá múlẹ̀ tí ọ̀dà ni ìrè ní mògún ni mí àwúlẹ̀ gbọ́rọ̀ bá a fin ná alágbẹ̀dẹ ò ló ṣeun bá a fin ná alágbẹ̀dẹ ò ló ṣeun ẹ̀mú di méjì ẹ̀mú dọ̀ wọ́n gógó ẹ̀mú ni wọ́n rọ̀hún nírọ̀bẹ nílé olúmakin ṣàgàdà mú rọ̀bẹ rí lọ́tọ̀ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí ẹníṣẹ́ ńlá tẹ́ jẹ́ fún mi iṣẹ́ náà sì rèé ibi tó máa bá wà ẹ lọ rèé mu wá mo ti di sí agbára kan lẹ̀ tẹ́ fi wọbẹ̀. nìṣó. ẹ̀yin wo lẹ fẹ́ jálẹ̀kùn mi. Ọdẹ́wálé bóde wọn ní kó o bọ́ ta. bóde. ẹ̀yin ọdẹ. wà á dábàá. ṣé ò sí tí mo rí yín o. ohun tó gbé adé ayé ò le ọmọ ọba adé ṣe wà tí ń bẹ lákàtà rẹ òun là á mú ó yá wọlé kó mú bóde. wọlé kó mú jáde ọsẹ àwọn òbí ẹ pa àní kó wọlé kó mú yàn jáde. ó dà báwọn ìwọ ńkọ́ ṣé o lọ́rọ̀. ó ní kò wọ owó ta ó sì tún bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọ́n lọ bọ́ta ká sì máa mú lọ. a ní kò wọlé kó wọ́n bóde. gbẹ́lẹ̀ sọ sórí mẹ́tàlá yóò tó bẹ́ẹ̀ mẹ́tàlá gbogbo èyí ọdẹ tó ń bẹ nínú ìlú yìí ẹ̀ tó bẹ́ẹ̀. pẹ́nu rẹ mọ́ Ọdẹ́wálé kó o gbá lẹ́nu rẹ ọmọdé rẹ òmùgún pèlè fò irun bá bá rẹ kàn á fi ṣe bẹ̀jẹ̀ rí ni a ní kó wọlé kó mú yàn jáde ọ̀sẹ̀ àwọn máa pàṣàmọ̀. mo rò pé ọwọ́ ìrọ̀lẹ́ wá ni. mi ò mọ̀ pé fẹ́ mu lélẹ̀ ni tó bá wá rí bẹ́ẹ̀ olúkere. pẹ́nu rẹ mọ́. ní má bo ní má bo pa ní má bàfẹ́ ní má bàfẹ́ kó ọjà kò kì í gbó òkú àgbò ikọ̀ ìràwé tó bá ṣubú lulẹ̀ ó dègbé. mo wò bọ́sẹ̀ ń wò mí ní nǹkan mo wò. gbogbo ayé rẹ ò ní dáa. olúkere. àjàkere olúkere ló mú kọ́kọ́ ọkú dání àjàkere ló má gbọ́dọ̀ rẹ̀ dání tó bá wá rí bẹ́ẹ̀ ẹ̀yin ò lọ sí àkọ́wọ́ àlejò ń bọ̀. bí mo ṣe ń wò yìí ó yá ẹ máa wò bọ̀ ẹ máa wò bọ̀ ayé yín ò ní dáa èmi Ọdẹ́wálé ẹ tẹ̀lé mi. wọ́n ní ká tẹ̀ báwo. ọ̀sẹ̀ àdúró. wọlé. wọ́n ní ká tẹ̀lé mi. wọlé. èmi ò wọlé o. òkúta wọlé ẹ̀mí wọlé tí wọ́n ti wọlé. mú bọ̀wọ́ rẹ wá.
ìdí ọ̀rẹ́ mi ọ̀ mọ̀ fún un gbọ́ dàpọ̀ sọ̀rọ̀ yìí pé Ọdẹ́wálé yóò gbọ́rọ̀ sí wa lẹ́nu báyìí. ọ̀rẹ́ mi a ní ó fọ́kàn rẹ̀ balẹ̀ mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé gbogbo ohun tó o bá wá ni ó sọ fún ọ sórí bọ́dáwálé sí wa ìwọ náà mọ̀ pọkọ àfẹ́sọ́nà mi ni fọ́kàn rẹ̀ balẹ̀. pé kò séwu. kò ní bínú sí ọ. ọ̀dà gbà kò bá di fọ́kàn rẹ̀ balẹ̀. olólùfẹ́ mi Ọdẹ́wálé. ṣé mo bá yín rí. káàbọ̀ wọ́n bá wa rí. Èjìdé ṣé mo bá yín dáadáa. Bó o wá ni ṣé ò sí tó ránṣẹ́ sí mi tó sọ pé o fẹ́ rí mi. ọ̀rẹ́ mi ló náà fẹ́ rí ọ àti wípé ẹnu inú kan láti ń gbọ́kùn sọ tó bá wá fún. Ọdẹ́wálé dákun ìwọ mo wá rí sí ń kúnlẹ̀. dìde jókòó. Ọdẹ́wálé ọ̀rọ̀ lórí aáwọ̀ tí ń bẹ láàrin kábíyèsí àti bàbá rẹ̀ ni mo ní wá rí ọ fún àmọ́ nísìnyí ìtú ti ń kan bàbá mi náà. Ọdẹ́wálé dákun tó sì mọ̀ pé Èjìdé ọ̀rẹ́ mi ń la àfẹ́sọ́nà rẹ̀ dákun ṣó wá yẹ kí Èjìdé dọ́dọ̀ rẹ̀ tán kí má lè wá kí òun lé dákun torí Ọlọ́run kí láàsì sí báyìí. o fẹ́ mọ àṣírí tó wà láàrin bàbá mi àti kábíyèsí. ó dáa tí n bá tiẹ̀ wo tọ́lá ẹnikẹ́ni ń wo tọ́lá èèyàn kan ń wo tọ́lá Èjìdé àfẹ́sọ́nà mi ń sọ àṣírí tó wà láàrin wọn fún ọ àmọ́ tí n bá ti wá sọ àṣírí fún ọ o ò gbọ́dọ̀ sọ fẹ́nikẹ́ni o ò gbọ́dọ̀ sọ fún ẹ̀dá alààyè kan torí pé lẹ́yìn ẹ̀yin méjèèjì kò sí ẹnikẹ́ni tó mọ àṣírí kí bàbá mi tó kú ní bàbá mi ti sọ àṣírí tó wà láàrin òun àti kábíyèsí fún mi. mo fẹ́ ká pọ̀ kéèrè díẹ̀ ká tó sọ tá a fẹ́ sọ wọn sì fẹ́ kí etí méjì kan gbọ́n tí mo fẹ́ bá yín sọ. tètè rí ìyàmú wàhálà yín pọ̀ ìrìn ní ìlà àti ìrìn tẹ́tí pé ó lé pọ̀ mo sì fẹ́ bá yín sọ̀rọ̀ tó ṣe pàtàkì tó ṣe kókó wọn sì fẹ́ kétí méjì àbí mẹ́ta kọ́gbọ́n tí n fẹ́ bá yín sọ ìdí rèé tí mo fi pé àpọ̀n kéèrè ká tó sọ mo sì fẹ́ fún kankan hàn. mo sì tẹ̀lé ọ. ẹja bọ̀ bẹ́ẹ̀. báyìí láti gbà. ẹ máa wo. ẹ máa wo. orí adé. ẹ máa wo lọ. ẹ máa wo lọ. ìyá mi ẹ dúró àyè mò ń bọ̀ náà mà ní mò ń bọ̀ kò sí tí ó ṣe. ìyá mi mo ní ẹnu àbúrò yìí mo láwọn ìbéèrè kan tí n fẹ́ béèrè lọ́wọ́ yín mo ti fẹ́ dá lóhùn sẹ́mi pẹ́ yìí lẹ́bí mi. ó tójọ́ mélòó tí bàbá mi ti gbéṣẹ́ tẹ́ ẹ mọ̀. àmọ̀ràn bí ní Ọ̀yọ́. ó ṣe díẹ̀ ṣé ẹ mọ̀ pé bí bàbá mi ti gbéṣẹ́ ń sìn ó ti yẹ ká jọba tuntun mi ta ló wá yẹ kó gorí ìtẹ́ bàbá mi. Adéporóyè ọ sì tún sọ̀rọ̀ bí ọmọdé ń gbẹ́gbọ́n rẹ ló yẹ kó gorí ipò bàbá yín bó bá ṣe bó bá pẹ́ bóun náà bá gbéṣẹ́ ó ti kàn ọ́ nù. mo mọ̀ bẹ́ẹ̀ àmọ́ ìyá mi bá bàbá ń gbà lọ́hún wí ẹ̀yin ò ṣe bá ẹ̀gbọ́n mi sọ̀rọ̀ pé káwọn gbà kémi gorí ìtẹ́ bàbá bí n bá wá ṣe tán àwọn ṣe wá sí. a lè yí padà ń bójú rẹ wọn ṣe dífá ẹ̀gbọ́n rẹ sì ló mú mi ò ní fẹ́ kọ́ ọ kánjú tolú ọ̀rọ̀ o bọ́ ọbẹ̀ kánjú tolú ọ̀rọ̀ sọ ọmọ pé gba rẹ̀ ò tó sè lọ́bẹ̀ ọkọ mi dúró dàsìkò rẹ̀ sọ gbọ́. ìyá mi ọ̀rọ̀ yìí ti yé mi mo jáde mo fọkàn kejì mo gbalẹ̀ aláwo lọ mo wá béèrè lọ́wọ́ àwọn awo pé kán bá ń bi fálẹ́rì wọ́n wá ń jẹ́ kó yé mi pé èmi lọ́ba ìtọ́sí pé èmi ló yẹ kí n gorí àpèrè bàbá mi àmọ́ o ẹnìkan wá wà tó wá ń ṣe bí adènà mi wọ́n ní ẹ bá ń bi tara ni wọ́n ní ìyá mi àsẹ́yìn náà ni. Ọlọ́run ò jẹ́ ilé dínà rẹ ọmọ mi Adéporóyè ilé dínà rẹ ṣùgbọ́n tífẹ́ bá fẹ́ látẹ̀lé. ẹ̀yin ìyá mi
wọn ò lè kọ̀rọ̀ sí lẹ́nu ọ̀rọ̀ yín wáyé ni mo ti gbọ́n tẹ́ wí àmọ́ èmi náà fẹ́ já ìwé kan mo fẹ́ fi hàn yín torí èmi kọ́ torí ọ̀la ni ṣe gbọ́ ẹdún àyàn ẹ má kú ọmọ ń bọ̀ bí n bá ti dé báyìí a máa rí ilé mi. sọ wà pẹ́ o sọ ọmọ pé mi nìkan ní bẹ ní àyìn ọ̀sẹ̀ wọn pẹ́ ẹdún àyàn. ẹ̀sẹ̀ ògbín ará ògbójì ó dúró sọ̀rọ̀ olóko olóko lẹ́ káre. ẹdún àyàn mọ̀ ń bọ̀ o. Tani ẹ. Koro. Tani lọ. Wòye ọlọ́ sọ̀rọ̀. Ìbọ̀dé. Ta ló sọ̀rọ̀? Èmi olórí ọdún yìí ni. Olúwadé. Bó ti rí nu. Nígbà tí kábíyèsí wò sùsùn tó mú ìyá rẹ̀ tó pàdánù. Bàbá mi nìkan ṣoṣo ló mọ àṣírí lórí wọn nígbà tó ń ṣiṣẹ́ burúkú yìí. Ìjà tí kábíyèsí ń bá bàbá mi jà ní kó tó di pé bàbá mi filẹ̀ ṣàṣọgbóra. Àṣírí tó wà láàrin wọn nu tí ẹ̀dá alààyè kan ò dẹ̀ gbọ́dọ̀ gbọ́. Àmọ́ wá gbọ́ o gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ọ tí ẹ̀dá alààyè kan bá gbọ́ sí nǹkan tí mo sọ fún ọ ní èní ọjọ́ náà nìwọ náà máa filẹ̀ ṣàṣọgbóra tí wàá lọ bá bàbá mi lọ. kódà ẹ̀dá alààyè kan kò lè gbọ́ lẹ́nu mi ìgìdí ọ̀rẹ́ mi ó sàmú ròyàn tí mo jẹ́ wípé ní èso ní kàtìkàtì. Àbájọ táwọn èèyàn ṣe máa ń sọ wípé ó yẹ ká máa wádìí ohun gbogbo dájúdájú ká lè di tó jẹ́ òótọ́ mú. Ó mà ga ọ Ọdẹ́wálé sì máa wo ẹ̀yìn kábíyèsí sí ni bàbá mi wà o àmọ́ tí báyìí délé báyìí ń pè bàbá mi wípé kó jáwọ́ lọ́rọ̀ kábíyèsí nítorí pé ìjà ẹ̀rọ ni wọ́n ń jà. tó gbọ́ o ṣeun ọkọ mi Ọdẹ́wálé torí tá a fi pè ọ́ náà nù o ṣeun òde ọ̀rẹ́ mi gẹ́gẹ́ bó ṣe sọ mo sọ fún ẹ̀dẹ̀ ọlọ́run kankan o. ó sọ ọmọ mi lánàá kó tó dé òní. mo ti ẹ̀ jẹ́rìí rẹ̀ sọ lémi bí mo ṣe wà n ò ní sọ fún èèyàn kankan ẹ ṣeun òde. bó o ní nǹkan tí mo bọ̀ sọ. bẹ́ẹ̀ náà ló ṣe wà. èmi mo kọ́ mo fẹ́ rí yín ojú òní tì yín. èní ni Ọdẹ́wálé ní òun mọ́mọ́ mi bọ̀. bẹ́ẹ̀ni kábíyèsí. mo sì fẹ́ kó sojú yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀rọ̀ èmi àti Ọdẹ́wálé pé ata àtọjú ni wá ọ̀sán àtòru sì ni kò gbọ́dọ̀ pàdé. bẹ́ẹ̀ni kábíyèsí. mo wá fẹ́ kí gbogbo ọ̀rọ̀ yìí kó sojú yín kó mọ́mọ́ mi dé ìdí nu bó ti dé mi. kábíyèsí rẹ ó dà bẹ́ẹ̀ kábíyèsí èmi náà ti bi àwọn oníyàn léèrè wọ́n sì ní yọ̀ ọ̀dà ọ̀làdà ó ti parí káwá wò lókù. kábíyèsí ṣé o ti wá ń pẹ́ báyìí. Adéṣewà ọkọ mi. dúró bẹ́ẹ̀. kábíyèsí. tó bá fọwọ́ kàn máa jẹ́ kí iná dáhùn lára ẹ̀. kábíyèsí mo ní kó dúró. kábíyèsí ṣé bí mo sọ fún yín lọ́jọ́ kìíní àná wípé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. ìjà ò tí ì parí o láàrin ẹ̀yin àti bàbá mi àmọ́ ju gbogbo ẹ̀ lọ kékeré lẹ rí kàsàkàsà bàbá kìsìkìsì ó ṣì ń bọ̀. Oya, oya mo. Ọmọ láyà o, ìwọ ọmọ láyà o. Wo kábíyèsí wàá gbà lẹ́nu. Ṣé wọ̀? Oníyẹ tó ń wá owó rìnrìn àjò ó yà gbé mi pa ọ̀fẹ́. kò pa mí lọ́mọ. wọ́n wá jẹ́ oyí ọ òní ni kò ní dọ̀là ibi tó ọrùn Adéṣẹwà ọmọ mi lọ́wọ́ náà ó lọ ọbẹ̀ ibi tí bàbá rẹ̀ lọ́wọ́ náà ó lọ ọbẹ̀ ẹni bá ṣe ntẹ́nìkan ò ṣe rí ó di dandan kójú rẹ̀ rí ntẹ́nìkan ò rí rí ìkòkò kan sọ tẹ́lẹ̀ gbára mi sì dórí
o sì fọ́ ó pa mí lọ́mọ ìwọ náà kú ó kú bẹ́ẹ̀ ni ẹ bẹ̀rẹ̀ rẹ̀ fọ́gùn bẹ́ẹ̀ ni kábíyèsí bẹ́ẹ̀ ni mo ti fẹ́ bẹ́ẹ̀ ni kábíyèsí bó ti jẹ́nu àbí kábíyèsí ẹ gbà mí o Adéṣẹwà rè ọmọ mi rè. kábíyèsí ọmọ yín Adéṣẹwà. Adéṣẹwà Adéṣẹwà ọkọ ṣoṣo àbàtì bíbó kìtìkìtì Adéṣẹwà. àmọ́ ọ̀rọ̀ yìí wá tojú sú mi o táwọn lélẹ́yìí. ta ni ìwọ. ó ti yé mi kábíyèsí kò lè yé yín ẹ fara yín balẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ ọ̀pàpà parada bíṣú bá parada á di ọ́ àgbàdo parada ó dẹ̀ kọ́ bọ́lógìnì bá gòkè ojú àtòlé àtòkò parada. ìwọ ni ẹja lọ́bọ́lọ́bọ́ tí ń daburú ẹ gbà mí ẹni agbójú òkùnlé ò jẹ́ ni àgbà ẹ̀yin ọwọ́ àgbà ẹ̀yin olóyè ọwọ́ ayé mi ẹ̀yin ọdẹ ọdẹ mú. tó bá di lóòrọ̀ ọ̀la a bẹ̀rẹ̀ rẹ̀ fún bẹ́ẹ̀ni ẹ ti jẹ́nu ẹ lọ ẹ̀yin ọdẹ ọyá ọyá ẹ mú ènìyàn mà ṣòro o kábíyèsí o kò ṣe mo dúpẹ́ ojú ò ní tì ọ́ kábíyèsí tọ́mọ níjọ́ wo nínú mi dùn jù Adéṣẹwà kò ṣe wọn mọ mi olórí sọ́kàn rẹ ti wá balẹ̀ báwọn ẹyin ó ti balẹ̀ lónìí wá wò ó Ọ̀dẹ́wálé gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe n ò yí padà mo ní ẹnikẹ́ni tó bá bá mi mú Adéṣẹwà ọmọ mi wá sáàfin wọn ó dá ọ lọ́lá yóò sì fi ṣaya bẹ́ẹ̀ náà ni o ní báyìí wọn ó dá ọ lọ́lá ìwọ lọ́ọ́ fi Adéṣẹwà lọ́ọ́ fi ṣaya bẹ́ẹ̀ ni tó bá di ọjọ́ méje òní bẹ́ẹ̀ ni wọ́n fa Adéṣẹwà lé ọ lọ́wọ́ báyìí ẹ̀yìn ṣaya Adéṣẹwà ọmọ mi ẹ̀yin olóyè ẹ ṣé mo dúpẹ́ o olórí sẹ́nu rẹ ti wá ẹ̀yin alálẹ̀ ẹ mà ṣe o mo dúpẹ́ tẹ́ ẹ̀ dojú ó tì mí tẹ́ ẹ̀ jẹ́ ń tẹ́ mo dúpẹ́ o ẹ ṣé o ẹ̀yin ire báyìí náà láàmà rí o. àṣẹ kábíyèsí.